mo mọ̀ra mo ló ti ń ṣe bá gbàlagbà ni ọ́ ń dùn mí ní sùúrù ẹjọ́ mo kú ọ. Àdùkẹ́ èwo ló dé. ó ti tó. kí ló ṣẹlẹ̀ gan kí ló ṣẹlẹ̀ gan. àwọn olówó orí ni wọ́n máa ń fàjọgbọ̀n lọ́jà lónìí o. olówó orí tiẹ̀ tí a jẹ́ ń bẹ̀ ń gbé sọkùnrin. ọ̀rọ̀ wa ti kọjá báwọn òkúdì òmẹni tí ń túmọ̀ nígbà tí ìrókò bẹ̀rẹ̀ sí ní gbàwé orí lọ́wọ́ àwọn èèyàn tí ń gbà tí ń sọ ẹnu àti tèṣí àti tọdún yìí tí ń gbà tí ń jẹ́ bí ẹ ń jẹṣu. Àdùkẹ́ ọ̀dà pẹ̀lẹ́ ọ̀dà bàtà adẹ́já tí mo rán ọ̀dà. bàtà adẹ́já ọ̀rọ̀ bàtà adẹ́já ni tó wà nílẹ̀ yìí ni gbogbo orú tí mo gbé lọ ọjà gbogbo ẹ̀ ni wọ́n dànù ńgbà ọ̀rọ̀ dìbò lọ yá mi kọ́dà kọ́bọ̀ òun ò rí mú wálé. ọ̀rọ̀ àwọn olówó orí wa ń fẹ́ pé báyìí o abẹ́wò làbùrọ̀ bá ládìẹ̀ ń forúnkúnbó ṣé bí ẹ bá má díẹ̀ ń ta gan-an ṣé wọn ò ní fi láládìẹ̀ lọ ni owó tẹ̀ ń torí ẹ̀ kú lọ sí owó ìjọba ni abọ́kanú wọn kò lọ lé wọn bá bá rú wọn gbà náà. ọ̀rọ̀ yìí ti wá fẹ́ le jù báyìí torí ọlọ́run láàrin ara wa torí ọlọ́run. ọ̀dà jẹ́ ń bọ́ ọmọdé ẹ̀ sí. àbí tó bá kán sójú kí sàn wá nà ẹnu bọ́lọ́kùnrin bá ronú pòun ó dẹ̀wó bí máa ń gbádùn babaláwo tó bá gbọ́n náà ó sì dín egun bẹ́ẹ̀ ni bí owó orí ọ̀bà ti à lé sí i kì í ṣọdún yìí á gbọ́ bùkátà á gbéyàwó á lóyún á bímọ ọmọ lọ iléèwé gíga á rẹran ọdún tẹ lórí àkọlé ṣe mọ̀ pé lórí owó kòkó yìí náà ni kòkó ọ̀lọ́wọ́ adọ̀ntọ́ dọ́jà tó kúta nígbà kòkó ọ̀bà lówó lórí dágbàdo ọ̀tà tí kòkó ò lówó lórí kí láì gbọ́ bùkátà wa. ẹ ṣe mo kí ẹ̀yin ẹlẹgbẹ́ mi bàbá Bello kò ní bàjẹ́ fún yín yọmọ ju ń ṣe àwọn Yorùbá bọ̀ wọ́n lójú ẹni là á ṣòdodo aṣẹ̀yìndé ní ọwọ́ pọ̀ bá a ṣe wà bí akànrojú ara wa ni àrínú ara wa ọ̀dàlẹ̀ ń bẹ ń bí agbẹ́sìnkẹ́kọ̀ọ́jẹ́ ń bẹ ń bí aláìdá ń bẹ ń bí onílẹ̀kẹ̀rẹ̀kẹ̀ ń bẹ ń bí ẹ wo bàbá ẹ jẹ́ ká múlẹ̀ ẹ jẹ́ múlẹ̀ ẹ jẹ́ àbúrà ká ṣépè ká fọ̀bọ́n mú di ògùn wọ́n bọ̀ pé bàdàlẹ̀ báwa ti ẹ̀ mọ́ ẹ̀tọ́ dalẹ̀ àní sọ fún yín. tó dà lọ. èyí ń bá wọn o. tẹ wá rí ìtókù tá a ṣe ní ìsìn. a ò ní gbà. ọmọ jẹ ìyàwó jẹ báwo ló ti ṣe a ò ní gbà. bàbá Ìyábọ̀ ṣé ò sí nǹkan. ẹ fẹ́ pa wá ni àwọn ọmọ tẹ́ ń wọ́ lẹ́yìn mi yìí àwọn ni wọ́n ń bá yín ṣiṣẹ́ oko kò sì sí àpá kankan nínú wọn gbogbo wọn náà ní bùkátà tí wọ́n ń gbọ́ ọdún ló sì ń bọ̀ yìí wọ́n lọ́lé ọdún owó ṣe wọn làwọn gbà lọ́wọ́ ẹ̀yin àgbẹ̀ ẹ dá wa lóhùn. bàbá Ìyábọ̀ ṣe rí èmi ò fẹ́ kí wàhálà wà láàrin wa torí ìpàdé lórí ọ̀rọ̀ tẹ́ ń sọ yìí gangan ń là ń ṣe lọ́wọ́ yìí bí ó ṣe dáa ẹ̀gbọ́n bí báyàbọ̀ ṣe wá rí ẹ̀yin ó dúró ẹ̀gbọ́n mi àjọ parí ìpàdé ọ̀hún ẹ lọ lè fún wọn lábọ̀ padà ibi abá tì sí ọgbọ́n. ẹ káre. ìwọ àtiwọ ẹ tẹ̀lé mi ká lọ ṣẹlẹ̀ yìí ló kù ẹ máa lọ kó má jẹ́ mi nìkan. bàbá àti ń ṣe ìpàdé lábàáyé
tìjẹrin kún ẹni tí ò lè rìn ní wọn ó gbé o. Kò sí abúlé tí ń bẹ lágbègbè tí ò wá sí ìpàdé lórí àwọn ìjọba wa tí wọ́n géwó lórí owó kòkó. Wọ́n tún wá rí i fi kún owó orí òkìkí kan o. Ṣùgbọ́n kọ́ mọ́ bá di awuyewuye wọ́n yànyàn pé wọ́n wá rí baálé ẹ̀ sílé ní wọ́n ní àwa fún ẹ lábọ̀ a fẹ́ ya lọ sí ọgbà díò láti lọ́ọ́ fẹ̀hónú hàn. Inú ìpàdé gan la wà ńgbà táwọn alágbàṣe wa tá a jẹ lówó tí wọ́n yadé tí wọ́n á fẹ̀hónú tí wọ́n hàn. Ọgbọ́n la wá fi mọ́ lórí wọn wálẹ̀ pé kó dúró pẹ̀lú wa kájọ parí ìpàdé fúnra ara rẹ̀ lọ́wọ́ yẹ̀yàn méjì pẹ̀lú ara rẹ̀ láì parí ìpàdé. Ṣé wá rí o ibi tá a fọ̀rọ̀ tì sí ni pé kí gbogbo wa ó ya lọ lé ìjọba ká ya lọ ká lọ́ọ́ fẹ̀hónú hàn ká lè mọ̀ pé inú ń bí a. Ó ti o n ò fara mọ́ pé kẹ́ ẹ lọ rèé ya bájọba o. Ìjọba lágbára jù bá ń lọ. Wọ́n lè fi ẹ̀sùn pé ẹ fẹ́ dàlúrú kàn yín ṣùgbọ́n wọn ò ní ẹ má fẹ̀hónú hàn ẹ fi ẹ̀hónú yín hàn kí a lè mọ̀ pé ìlú ń bínú. Ẹ gbọ́ bí ẹ lè yan bí ẹ̀yin méjì tẹ wà yìí kẹ wá fèmí gangan alára mi kún kí n tẹ̀lé yín kájọ lọ rí ẹ̀hónú hàn lọ́hùn. Bàbá ẹ mọ̀ lọ ẹni tí ó parí ìjà yìí tójú ẹ bẹ̀rẹ̀ ẹ jẹ́ kémi àti alàgbà ọlọ ká dọ̀n ká fẹnu balẹ̀ jẹ́ kígbà ọfọ́ káwọ́ fàyà kọ̀rọ̀ burúkú ọ̀tẹnu ọ̀bọ̀n jáde. kí wọ́n ti àmọ́lé. kó kìkì ọkàn kẹ wá gbà wálẹ̀ ó ní yìí báwọn. Bello kò rí báwọn ẹ jẹ́ kémi ọba yín lọ kẹ ẹ wá worú àpọ́nlé tí wọ́n fún yín èmi mojú ìjọba ju bá ń lọ wọ́n pọ́n alé gbogbo ń tàn sí ń fẹ́ ní ọtí àlọ́ ẹ gbọ́ bí. bó wàá ní ń bò. ọwọ́ yín lọ́wọ́ ẹ̀yin ẹ̀sọ̀ gbàtẹ́ bá ti lọ́ọ̀yà ẹ̀ kéṣe mi. kábí sáàárọ̀ ọ̀la. ẹ ṣeun. n bọ̀ àrí bá a bá darí dé. ọ̀dà ẹ ṣeun. ẹ kú ọ̀rọ̀ ìlú. baálẹ̀ kí lẹ fẹ́ tẹ̀lé wọn lọ fún ibo tí láwọn ò lọ. kí ló ń sọ yìí sọ̀rọ̀ pé ń lọ rèé jà lọ́hùn ni n tí àwa ń rí jẹ́ ń bẹ̀ ẹ̀bùn tá a mọ̀ rí gbà lọ́wọ́ wọn lójú tí wọ́n fẹ́ lọ rèé ṣàtójúbọ̀ ẹ̀. kí n sì yín bẹ̀ ibẹ̀ ìlọ̀kan ń jẹ ta. mo lọ kàn ń jẹ ta ọmọ tí wọ́n ń pè ń jọba ni ìjọ àwa lọ́balọ́ba ìjọ àwa lọ́balọ́ba ni ọmọ pé ìdí àmú gangan lọ́dọ̀ wọn a sì jọ mú mi bẹ̀gbẹ́ ni. baálẹ̀ ṣé ẹ mọ̀ bí bàtà bá ń ró láròjù ó ṣetán tí yóò ya o. òun lù ló lè lu bàtà kọ́ ya bàtà àjọba yìí ya láéláé. ẹ̀yin aṣojú wa ńlẹ̀ Yorùbá àgbè yín sípò tán tàpọ̀ ara tiyín àti tẹnu yín nìkan lẹ̀ mọ̀. àwọn akọ́nilẹ̀ Yorùbá tó ti lọ ṣáájú ò ṣe báyìí. ẹ jẹ́ á tún èrò ara náà wá pa o. oríṣiríṣi ọ̀rọ̀ ń ló pọ̀ nínú sinimá Àgbẹ̀kọ̀yà yìí. a ní lè parí ẹ̀ lónìí ọ̀sẹ̀ tí ń bọ̀ ńlá fẹnu ẹ̀gún síbì kan. ṣùgbọ́n wọ́n ò fi tọ́ ẹ lẹ́nu wò díẹ̀ sí i. mò ń ṣe lálàáfíà bọ̀ Fàtúndé Àkànjí lórí ètò tá a pè ní àwọn akọ́nilẹ̀ Yorùbá. ẹnjìníà ẹdún gbé òkè sí ẹgbẹ́ òkè. tó bàtà yìí ya ẹ sáà máa rọra. mo yé mi ju bọ́ sí ń sọ̀rọ̀. ajẹ́lẹ̀ ọlọ́run ọjẹ́ mi rí ogun lọ́dún tí adábí oríjọba ń lù yìí jàkó ní bẹ lájẹ́lẹ̀ ńgbà náà kòkó dowó inú àgbẹ̀ dùn gbogbo aró oko dàsọ pẹ̀lẹ́ lọ́dún náà wọ́n sì tó kojó wá sóko Àgòdì ńbàdàn. balẹ̀ àìsíra ẹ mọ̀ pé ajẹ́lẹ̀ ó fún yín lọ́wọ́ ó fún yín lápàlẹ́ ni ẹ wò mí èèyàn pọ̀ tí wọ́n fẹ́ dá lóhùn o àti pé bolẹ̀ ẹ̀rìn gan-an. ọ̀dà bàbá wa yìí sùn. ẹ rí ọ̀rọ̀ lórí owó kòkó
tẹ́ ẹ gé kù ó ti dá wàhálà alẹ́ o gbogbo alágbàṣe tí wọ́n máa bá wa ṣiṣẹ́ dọdún àròwó wọn san ọ̀pọ̀lọpọ̀ lọ́mọ iléèwé gíga àròwó san ẹlòmíì tílé rẹ̀ ń jò tààrà páànù tàà pààrọ̀ ẹ̀ àǹfààní ò sí o ọdún ní bọ̀ yẹn àmọ́ ọ̀rọ̀ àṣọ àrẹ̀ràn àmì tá a ṣe ní tá à ń fẹ́ ní ìsìn ni pé tí ẹ bá lè fi kún owó kòkó lọ́dún ìkó tún di gọbọ ètò ẹ mú kó ń bẹ̀rẹ̀ dá padà kẹ́ra ń yé ti sìn lẹ́yìn náà owó orí tẹ́ ẹ fi kún bí ìgbèyàn ń fi ọ̀rẹ́ rẹ̀ ràn ní ṣó ti yé yín bẹ́ẹ̀ bá lè dá padà sí iye tèsín tàbí ẹ mọ̀ tiẹ̀ gba tọdún ìlọ wa rárá kẹ́ẹ̀bùn a. ṣé kò jù bẹ́ẹ̀ lọ. ó kù nìbọn ró àti pé àti ẹ̀tún sanwó náà jọba mọ́ ẹ̀yin ṣebí náà jọba òkúkú dóko ẹ̀ sì dọ̀dà sí gbogbo títì tẹ dábàá wa ẹ̀yin owó kílẹ̀ àtún àmọ́ gbà lọ́wọ́ wa. ẹ̀yin bàbá yìí ẹ sì rántí pé owó orí lágbẹ́kẹ̀lé ìjọba pàápàá jùlọ owó orí yìí ìníjọba fi ń sanwó àwọn òṣìṣẹ́. bó ṣe rí nù. èwo ni wọ́n ń ṣiṣẹ́ ìjọba nú àwa tá à ń gbóko. ta ló ń ṣiṣẹ́ ìjọba. ẹ wò mí bọ́ bá jẹ́ pé ńlẹ̀ ń fi sanwó òṣìṣẹ́ ìjọba ṣe bí wọ́n kàn pọ̀pọ̀ yábátá ni ẹ ṣe kó gbó wọn jọ kẹ́ ẹ mú díẹ̀ kúrò lórí owó wọn káró lè tu àgbẹ̀ lóko. tó bá ti rí bẹ́ẹ̀ yẹn ọ̀gá olówó orí ọ̀ya sọ sọ̀rọ̀ tí wọ́n sọ yẹn. ẹ ṣe ó dàbí ẹni pé baálẹ̀ náà ti parí ọ̀rọ̀ àwa ni òye baálẹ̀ ẹ̀yin àgbàlẹ̀ pálọ̀wé ẹ̀ ní ọkùnrin dínwó kí dókítà ó dín oògùn orí yín ló fi ọ̀hún ó ti bẹ̀rẹ̀ ìjọba ti gé owó oṣù yín méjì. owó oṣù mi. bẹ́ẹ̀ ni ìdajì lẹ́yìn mọ̀ ń gbà káàró ó lè tu mẹ̀kúnnù bó ti jẹ́ nù èyí tó bá tún kù ẹ mọ̀ ń gbọ́ lọ́jọ́ iwájú. ọ̀gá ẹ já lọ. bó ṣe rí ni ọ̀gá olówó orí ti sọ yẹn o. Bello. ẹ wàá gbọ́n tí a wí. àgbọ̀ sọ́sì wàá tọ́ báwọn. baálẹ̀ àgbà nígbẹ̀kọ́ tí ò léwé ẹ sì faramọ́ yìí ń tán wíwùn náà kàmọ́ tí ó ṣẹlẹ̀ lẹ́yìn rẹ̀. pé kí n faramọ́ kí wọ́n géwò. ẹni bímọ náà lọmọ rẹ̀ kú àyàwá tí àlówó oṣù lọ́jọba kí wọ́n kàn ó rí gé ẹ̀yin wọn lẹ lọ́rọ̀ ẹ̀yin náà wọ́n sì tàbí agbọ́n ẹ faramọ́. ọ̀dà ṣé wọ́n ti rí èwo ni. owó àlejò wa tí wọ́n máa ń fún wa. baálẹ̀ ẹ sì ń kọjú sí mi béèrè owó ṣé èmi ni wọ́n máa ń fún tẹ́lẹ̀ ni ń bẹ́ẹ̀ yín lẹ̀ máa ń gbà á. wọn ò fẹ́ mi ní nǹkan kan o wọn ò fẹ́ mi ní nǹkan kan o. bó bá jẹ́ báwọn nígbà náà Bello àfìrájọ tètè lọ gbà wá nísinsìnyí kí wọ́n tó rí jìnnà. tẹ̀lé ta ni. àti wọn fi hálẹ̀ ní. ó ń gbà ìsọmọdé ẹ mọ̀ pé eléyìí ò bínú lọ ni ẹ mọ̀ pé wọ́n kàn wá lábùkù ní ìfi hálẹ̀ sí. lẹ́yìn náà yàrá mọ̀ tí wọ́n yà sí ládùúrú létà mùtàmùtà wáyé ẹ̀jẹ̀ jẹ́ àmọ̀ bá ṣe kúrò ní ìta ìdábà. sáwọ arìnṣẹ́ ni bàbá nígbà tá à ń bọ ẹ̀yìn òfowó kankan àpò ni. owó kankan wo ni wọ́n mú sápò èyí ni mo bọ̀ nílé ìjọba kó tún máa mówó sápò ni. ọ̀dà wàyí bó bá di pé bó ti rí nù ẹ̀yí ajé á tètè kẹsẹ̀ ọ̀nà kóòrùn ó tó dátàrí. gbọ́ arìnṣẹ́ ni. Bello bó bá yàwó àti bàbá rẹ ẹ bá mi lọ́nà. èmi ò yálé àná mi nù èlókùn tara ń wọ́n bá yín lábà papọ̀ ni. ẹ wá o èmi ò lè ríṣẹ́ o n ò lè lọ o wọ́n yà bá mi ní ìní. ọmọdékùnrin ni wọ́n rán wá láti ìlú Ìwàlóyè wọ́n ní káwa àgbẹ̀ ìlú Akínníbi káwa báwọn ṣèpàdé ṣùgbọ́n àìsó ṣàlódò kí làbẹ́làbẹ́ ó mọ́mọ́ òun ni mo fi wá pé káwa fi tó yín létí. ẹ̀yin àgbẹ̀ tẹ́ ẹ wà l'Akínníbi ẹ lọ ẹ sì bá wọn ṣèpàdé ọ̀hún àmọ́ ẹ bá ń sọ fún baálẹ̀ Ìwàlóyè pé ìgbà pẹ̀lẹ́ kan kì í fọ́ o àwo pẹ̀lẹ́ kan ìfàyà bọ̀rọ̀bọ̀rọ̀ kí wọ́n ṣe gbogbo nǹkan ní pẹ̀lẹ́kùtù o.
bí wọ́n bá sì ṣèpàdé tán kí baálẹ̀ kó fojú kàn mí. kí wọ́n fojú kàn yín. bẹ́ẹ̀ ni ṣe gbọ́ pẹ̀lẹ́pẹ̀lẹ́ tọwọ́ yín o. kárọ̀ lé o. kárọ̀. òkun lóye ṣé ò lé o. kó má bàa lè ní bàbá ìlú akínníbi yóò ní bàjẹ́ o. ọ̀pá gbọ̀rọ̀ tẹ̀ fi ń dàwọ́ ní iṣẹ́ mọ́ yín lọ́wọ́. lóòrọ̀ yìí ní nǹkan bí aago 8 àwa ń bọ̀ láti pàdé láàrin àwọn kan lára ìgànná wọ́n gbé àkàbà tí ògiri. àwọn tiẹ̀ kó rò pé bí àbí àwọn tí wọ́n ní wọ́n ò mú redivision wọnú ìlú wa ni inú wa ń dùn. Àjàyí ló wá sọ wájú pé kó mọ̀ ṣe pé àwọn tí wọ́n ní kó mọ̀ sàmì sí ara lé tí wọ́n bá wó nìyí wíwọlé bíi bò àwa súnmọ́ wọn. láti ibo lẹ ti wá o èsì tán fún wa ọ̀tẹ̀ wa lọ́rùn o bàbá a sì tún béèrè lọ́wọ́ pé ṣé ohun tẹ́ ń ṣe ẹ ti fi tó baálẹ̀ wa létí wọ́n ní wọn ò rán wọn sí yín ṣe rí pé ìjà ń bọ̀. ṣé àwọn ni wọ́n sọ fún yín pé wọlé làwọn ni àbẹ́ lára àwọn ọmọ yín ni wọ́n sọ fún ọ. bàbá àwọn fúnra wọn wọ́n wí bẹ́ẹ̀ wọ́n ní ẹ̀ka túnútó làwọn ti wá wọ́n ní wíwá táwọn wá o àwọn ilé kan ń bẹ tó ṣe pé bí wọ́n kọ́ sí ọ̀dà. àwọn kan wà tọ́nà ó jẹ. àwọn kan ń bẹ títí tí ó jẹ àwọn kan ń bẹ tó ṣe pé ó tiẹ̀ ti di dọ̀tí kéyìn káàyàn máa lanu kó pé lé di dọ̀tí wọ́n ní àwọn ilé kan ń bẹ tó ti di dọ̀tí táwọn wò dànù. àwọn máa ṣòṣà lódò kí làbẹ́ ọ má gbọ́ bí baálẹ̀ bá kéré ọkọ ìlú ni. èmi ọmọ bẹ́ẹ̀ ṣe ṣe nǹkan láàrin ìlú tí ò ní fi tó ẹni tó nílùú létí. olórí ọ̀dọ́ kárólé. ìwọ náà wá sí inú iṣẹ́ ọ̀hún sóńgbọ́ mi ọmọ ẹnìkan lẹ́yìn ọlọ́ọ̀bá mi pè wọ́n wá torí ẹjọ́ là á kọ́ àìkọjá o ìbínú rẹ yìí ó sì jẹ́ ọ lọ́ọ̀lẹ̀ ẹjọ́ là á kọ́ àìkọjá o lọ́ọ̀bá mi pè wọ́n wá pé baálẹ̀ fẹ́ rí wọn. àpẹjọ ẹnìkan dágbà òṣìkà ni. ọ̀dà kò burú mo ti gbọ́. ṣé o gbọ́ má bínú lọ́hùn o. lálóyún gé ẹ lọ. ẹ̀yin ẹ dúró dè wọ́n. ẹ ṣeun bẹ́ẹ̀ ṣe ní sùúrù o ṣé ẹ gbọ́. gbogbo ilé wa ni ẹ̀yin arákùnrin fẹ́ wó tán ni àlàyé ọ̀rọ̀ tẹ́ ṣe fún wa lẹ́ẹ̀kan a ti ṣàlàyé fún baálẹ̀ wa wọ́n sì ní kẹ́ yọjú sáwọn onígbẹ̀jọ́. ní ibo. tòsí ní àhín ni kẹ́ẹ̀kan yọjú sí ẹni kò sí wàhálà kankan. já lọ. ok. já lọ. kárólé o ẹ má bàa wọn bọ. àwọn ní kábíyèsí. kárólé bàbá. ẹ ǹlẹ́ o ẹ jókòó gbọ́ báwo ló ṣe jẹ́ o. ẹ má bínú sí wa bàbá ìjọba ò fi bẹ́ẹ̀ rán wa sí yín ni a rán wa láti wá sáàmì sáwọn ilé kọ̀ọ̀kan tí wọ́n kọ́ síbi tí ò bófin mu àti pàápàá ń bọ̀ jẹ́ pé gbogbo ilẹ̀ ti di tìjọba. ilẹ̀ wo. ilẹ̀ ìlú wo ló di tìjọba. ẹ wo àwa gan ti ń gbúrò yín tipẹ́ a ti ń gbúrò yín ní gbogbo abúlé káàkiri pé ṣe lẹ̀ ń wọlé tẹ́ bá ń gbọ́ akínníbi tí sọ́kọ́ kínní ọkọ̀ olúbàdàdà tí sọ́kọ́ yín bá ń pa àràbà tó bá ń fa ìrókò ya bíi ti gínákọ́ yìí tó bá dandankundo wò nú yín ẹ jẹ́ kínní kan ìyá ni. wo ọ̀gbẹ́ni mọ halẹ̀ mọ́ wa ọmọ ọ̀pọ̀ ọmọ ọ̀nà ìlú ìlàwà náà ẹni bá rán ní sẹ́lá abẹ́rù ẹni tá a jẹ. bẹ́ẹ̀ náà ṣùgbọ́n ló máa fọ́jú yàrá ìyá ẹ̀. níwájú bàbá tí wa. àbọ̀lọ̀sí ni ẹ. ẹ jọ̀ọ́ ẹ jẹ́ a ṣe sùúrù sí nítorí ìtọ́ Ọlọ́run. ẹ dákun ẹ torí Ọlọ́run mo fẹ́ bi léèrè ọ̀rọ̀ kan ilé wo gan-an ni wọ́n ní kẹ́ ẹ wá fàmì sí ẹ àti pé èwo ni wọ́n ní ẹ wó torí ẹjọ́ là kọ́ àìkọjá. bàbá ilé baálé akínibí òun ni ó ṣe ìkarùn-ún tí a wò. baálé ọkọ ìlú ẹ̀yin náà wo inú ilé tẹ̀ ń gbé òun ló ti yanu yìí inú ilé tẹ̀ ń gbé yìí gan léwu fún yín àti pàápàá ó lè wó pa yín. kọ́láwọlé ya máa bá ṣe wà lọ. ẹ rí ibú wo lè ń ṣe. wo arákùnrin ìyí tó bá bí ìyá ẹ̀ dá nínú yín ẹ ti ká fẹ́ lórí àkàbà. bẹ́ẹ̀ni. ṣẹgbọ́
olórí ọ̀dọ́ wa ṣe rí ìjọba àtàwọn abáálẹ̀ àwa la mọ ohun tá a dà pọ̀ á yanjú ẹ̀ sùúrù la fi yanjú ọ̀rọ̀ yìí. ẹ bẹ́ẹ̀ ṣe sọ yẹn dáa àgbàlagbà lẹ́yìn ẹ̀yin ń lọ ni àwa ń bọ̀ ni ẹ fà wá tìjọba lẹ̀ ẹ yẹ mọ́ ẹ jẹ́ lọ. yíyọ ẹkùn tó jókòó ẹkùn ń wá ohun tí ó jẹ ni o ìjọba lágbára o. ọ̀gbẹ́ni bọ́sílẹ̀ ẹ wo ẹ má kó bá baálẹ̀ lu yín o ẹ forí ọkọ ọmú rẹ ẹ má kó bá baálẹ̀ lu yín o. ọ̀gbẹ́ni mo ní kó bọ́lẹ̀. ṣé ẹ mọ̀ pé ṣèjọba là ń ṣe. ó sì torí ọmọ wa tá a rán sáwọn èèyàn wa yòókù káàkiri àmàgbábọ̀ rẹ̀. ẹ wò ẹ má fòyà ìbọn ọmọ wa la ránṣẹ́. GOTV òkè téńté tábìlì ìròyìn tí ò lẹ́jà ń bá kàn nínú ètò lọ́lọ́kan òjọ̀kan eré ìdárayá lóríṣiríṣi bíbí ẹ̀sìn lárugẹ thank GOTV nìkan ni o alájà Sara Street láwà ní 9 flat Ọ̀yọ́ Aláàfin òjò pàṣẹkẹrẹ Monday ẹ pè wá sórí nọ́mbà 08063104344 tàbí 08148953718 thank GOTV máa jayé ọlọ́ba lọ. ẹ kú lé padà. akọni a fi tọ́ra wa lẹ́nu wò fún tòní ni. ẹ jẹ́ yìí sọ́bà pé ìjọba nípa tí ń kó lórí aráàlú. ẹ bá wa gbà ṣàyè. ojúṣe aráàlú ni láti sanwó orí fúnjọba. akọni ilẹ̀ yóò. àbí tí mò ń sọ òye. ẹ jẹ́ á pè gbèsè tó bá yẹ káwa náà gbé fúnjọba o. ohun tíjọba ń gbà lọ́wọ́ wa fún bí owó orí náà fi ń tún lù ú ṣe àwa já àbá mọ̀ ká mọ̀ yìí ṣùgbọ́n àwọn aládarí wa ọ̀rọ̀ náà ó kẹ̀yìn náà níjọ́ mẹ́jọ lágbára tẹlẹ́dùmarè ohun tó yẹ kẹ́ ẹ ṣe fáráàlú ẹ ṣe lójú ẹsẹ̀ ẹ má torí nǹkan tẹ́ ẹ ń jẹ lọ́dọ̀ wọn kẹ́ ẹ wá fi balẹ̀ jẹ́ o. ẹ bá wa gbà ṣàyò. nígbà tẹ́ ẹ bá torí pé ẹ ń lọ Ẹdẹ tẹ́ ẹ sì bẹ̀dẹ̀ jẹ́ bẹ́ẹ̀ bá tẹ̀dẹ̀ dé ẹ rántí pé Ẹdẹ iná lẹ́ padà sí o. ẹ bá wa gbà ṣàyò bá a lárugẹ o. ẹ jẹ́ ń ṣe báyìí mọ̀ọ́dé mọ̀ọ́gẹ̀ pé ìpéjú lálàáfíà. Fàtúndé Àkànjí lọ́dọ̀ tí a ń bẹ aago 12 kù ìṣẹ́jú belenja tí ó fi lù. ìjọ mẹ́jọ la tún pàdé lórí ètò àwọn akọnilẹ̀ Yorùbá. ohun tá a bá láyé. òun níyẹn ṣe wọn lọ́bẹ̀ ṣe gbogbo ẹ̀yìn tẹ́ ẹ jẹ́ ẹ̀kú àìbínú. láti ṣẹ́ lé lórí. àwọn tá a jọ ṣètò ń lónìí tó fi dùn tó sì fi dùn. yorùbá wọn gba ìlànà tí. mo kí yín o. Thank God TV náà ń pè bí. fún ìpolongo ọjà yín ẹ kàn sí a níkànnì tá a wà yìí. tí àṣà yorùbá yóò. alájà Sàárà ńlá fi kalẹ̀ sí. ẹ dàpọ̀ ọ̀la. 9 flat lọ́yọ̀ Aláàfin. Ìbàdàn. Fàtúndé ló kọ tèmi ń jẹ́ o àtọ́kùn fẹ́tò akọnilẹ̀ Yorùbá. ọmọ bá a parun ni. títí ìgbà míì tá a tún láǹfààní àti pàdé ara wa. ìyún lọ́jọ́ mẹ́jọ tá a tún pàdé ẹgbà ẹgbẹ́ yẹ̀ wò.
olókìtì bí ọ̀bọ òsì níbo lẹ ti lè fetí kó ìròyìn kàyéfì fojúrí àwọn ètò amúnú ẹni dùn àwọn ètò tó ta lẹ́nu yẹ́rìyẹ́rì wàsíwísù kankan ò sí Tango TV nìkan ni o Elédùmarè ló jorí ògbé fún àkókò ẹ máa gbé ìpolówó ọjà yín bọ̀ olókòwò kéékèèké àti níńlá Alájà Sara Street òǹlàwà ní 9 flat Ọ̀yọ́ ẹ pè wá sórí nọ́mbà yìí 08063104344 tàbí 08148953718 Tango TV mo gbà fún ọ.